will not experience sudden death. Amen. Oh, niri ikú òjijì. Your children will not experience sudden death. Àwọn ọmọ rẹ ò ní rí ikú òjijì. I decree by the power of the Holy Mo Ghost, pa àṣẹ nípasẹ̀ agbára ẹ̀mí mímọ́. beginning from this moment, Láti ìsinsìnyí lọ. you will only shout for joy. Ó kàn máa kígbe fún ayọ̀ nìkan ni. You will only shout for jubilation. Ayọ̀ nìkan ni ó máa fò sókè fún. By the mercy of God, Nípasẹ̀ àánú Ọlọ́run. every door you knock henceforth will open. Gbogbo ilẹ̀kùn tó o bá kọ̀ láti lọ yóò ṣí fún ọ. Door of success will open. Ilẹ̀kùn àṣeyọrí yóò ṣí fún ọ. Door of breakthrough will open. Ilẹ̀kùn àníyàn yóò ṣí fún ọ. Door of advancement will open. Ilẹ̀kùn ìgbèrúsí yóò ṣí fún ọ. Door of lifting will open. Ilẹ̀kùn ìgbéga yóò ṣí fún ọ. Door of fruitfulness will open. Ilẹ̀kùn ìṣèso yóò ṣí fún ọ. In the name of Jesus. Lórúkọ Jésù. No condolence visit will be paid to your family. Kò sí In the name of Jesus. bẹ́ẹ̀. All those who are troubling your life, Gbogbo àwọn tí ń yọ ayé rẹ lẹ́nu àti tèmi. those who does not want you to enjoy peace, Àwọn tí ò fẹ́ kó o gbádùn àlàáfíà. the Lord will silence them. Ọlọ́run yóò pa wọ́n lẹ́nu mọ́. The Lord will trouble them. Ọlọ́run yóò yọ wọ́n lẹ́nu. The Lord will overthrow their chariots. Ọlọ́run yóò kọ ẹgbẹ́ kẹ̀kẹ́ ẹṣin wọn. Their horses will draw. Ẹṣin wọn yóò wọnú omi lọ. In the name of Lórúkọ Jesus. Jésù. Every stubborn pursuer, Gbogbo alẹ́ ni máa padà. those who have pursued you Gbogbo àwọn tó ń lé ayé mi àti since rẹ̀. the beginning of this Láti year bẹ̀rẹ̀ ọdún yìí wá ọ. up till this Títí ni wọ́n moment, gà tí yìí. today Lónìí ọ. I bury them in Wọ́n gbé judgment. wọn sí nínú ìdájọ́. Amen. Every altar of your father's house, Gbogbo pẹpẹ ilé bàbá rẹ. every altar of your father's Gbogbo house, pẹpẹ ilé bàbá rẹ. speaking against your Èyí tó sọ̀rọ̀ destiny, lòdì sí àyànmọ́ mi àti rẹ. speaking against your Sọ̀rọ̀ progress, sí ìgbéga rẹ. today Lónìí. I bury Mo them. gbé wọn sí. Every voice Gbogbo ohùn. speaking against your moving forward, Èyí tó ń fọ lòdì sí ìtẹ̀síwájú rẹ. every voice Gbogbo ohùn. speaking against your overflowing joy, Tó ń sọ lòdì sí ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ every rẹ. voice Gbogbo ohùn. speaking against your breakthrough in Tó ń life, sọ̀rọ̀ lòdì sí àlùyọ rẹ láyé. by the voice of mercy, Nípasẹ̀ àánú Ọlọ́run. I silence Mo them. pa wọ́n lẹ́nu mọ́. I silence Pa them. wọ́n lẹ́nu mọ́. I close their Mo chapter. pa ẹnu wọn mọ́. Today, Lónìí. today, Lónìí o. the Lord will wear you with a new crown. Amen. Ọlọ́run ó gbé àkókò. You will carry the glory. Ó gbé ògo náà wọ̀. You will carry the honor. Ó